IGBO-ALALÄ ni à ń wọ̀ lọ yìí láti lọ súre nípa àwọn nǹkan tí ó ń lọ, pàápàá jùlọ nípa ilẹ̀ káàrọ̀-o-jíire. Onipopo tó fẹ́ wọ Ipebi àti àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ṣe àtìlẹ́yìn, àwọn ọ̀rẹ́ wa méjì tí wọ́n ṣe àtìlẹ́yìn, Sunday Adeniyi àti Baale Seyi Omisore, láti lọ ṣe súre ní ibẹ̀. Ọjọ́ ení láti ení ó kù bí ọ̀sẹ̀ kan tí àwọn bàbá fẹ́ ṣe ìrìnàjò lọ sí ilẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ibí náà ni a ti máa wá súre nídìí àwọn irúnmọlẹ̀ wa tó wà níbí báyìí. Tí a bá fẹ́ ṣe nǹkan nípa ilẹ̀ káàrọ̀-o-jíire, tèmi Tolúlàṣẹ bá fẹ́ ṣe nǹkan nípa ilẹ̀ káàrọ̀-o-jíire, a ti wá sí bí ó ti pẹ́ díẹ̀ tó bí ọdún, bí oṣù bí mẹ́rin tí mo ti wà ní Iléṣà ni a ti fi ibí báyìí sílẹ̀. Ibi tí a wà yìí ó jẹ́ border láàrin Nàìjíríà àti Benin, ìlú tí wọ́n ń pè ní Ifáasínmi. IGBO-ALALÄ, ibi tí Ọ̀yábí Ààrẹ Ọ̀nà Kakanfò kẹta ti ilẹ̀ káàrọ̀-o-jíire tó ṣẹ́gun Baṣọ̀run Gáà nígbà tí Baṣọ̀run Gáà ń pa Aláàfin tí wọ́n á mú ní ìlú Àjàṣẹ́ Ilé. Gbogbo ibi tí a wà yìí abẹ́ Àjàṣẹ́ Ilé ni ó wà, ní Port Novo ni ó wà. So à ń gbìyànjú láti lè tún àwọn ọ̀nà yìí ṣe kí ewé àti àwọn igi kéékèèké tó ti yí ọ̀nà kí wọ́n má baà dí wa lọ́wọ́ ni a fi ń lọ sí ìdí irúnmọlẹ̀ yìí. Ibi náà dẹ̀ ni a ti rí alphabet Odùduwà, òun la ti ń súnmọ́ ránṣẹ́ yẹn. Ibi tí Ọ̀yábí wọlé sí gangan, òun ni ibi tí a wà yìí tí wọ́n ń pè ní IGBO-ALALÄ, ní ibi tí Ọ̀yábí wọlé sí. Ibẹ̀ la ti rí ìkòkò tó wà nínú ilẹ̀ tí omi ò gbẹ nínú ẹ̀ rí. Ibi irúnmọlẹ̀ kejì ni à ń lọ, Ṣàngó ló wà ní ibí, òun là ń ṣá ọ̀nà lọ sí ìdí ẹ̀ yẹn. Ibi la máa ti ń ṣépè fún àwọn ọ̀tá, àwọn tó ń fẹ́ kí ilẹ̀ Yorùbá lọ síwájú. Ibi la ṣépè. Ibi irúnmọlẹ̀ kẹta eléyìí, irúnmọlẹ̀ kejì ni. Ẹ má bínú pé a fò lọ síbẹ̀. Ibi irúnmọlẹ̀ kẹta ni, ibi ni Ọ̀rúnmìlà wà. Ibi la ti máa ń tọrọ nǹkan ṣoṣo ni. Ibi gangan la ti ń súre pátápátá fún gbogbo nǹkan tí a fẹ́ ṣe. Ká bẹ̀rẹ̀ súre wa báyìí. Òun ni Onipopo tí a fẹ́ lọ mú lọ wọ Ipebi, tí a fẹ́ bẹ̀rẹ̀ ìrìnàjò láti ọjọ́ 5 oṣù kọkànlá. Ẹ̀yin irúnmọlẹ̀, ẹ ti fún wa ṣe, ká fọkàn wa balẹ̀. Iwájú ni à ń lọ nílẹ̀ káàrọ̀-o-jíire. Òfin tá múlẹ̀ yìí, òfin yà múlẹ̀, à lọ rè, à bọ̀ rè. Onipopo gorí ìtẹ́ bàbá rẹ̀. Ọwọ́ kan ni o. Ọwọ́ kan ni. Ọwọ́ kan ni. Ọpẹ́ Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ wa tó ń fún wa lówó, àwọn tó jẹ́ ẹni àkọ́kọ́ tí wọ́n fún wa ní owó ní ilẹ̀ káàrọ̀-o-jíire, ẹ̀gbọ́n mi Sunday Adeniyi àti ẹ̀gbọ́n mi Baale Seyi Omisore, àwọn méjì ni mo wá súre fún báyìí o. Baale Omisore, lórí báyìí ṣe ọ̀nà gbígbà, ó ṣẹ́gun ọ̀tá, ó ṣẹ́gun oṣó, ó ṣẹ́gun ọ̀rẹ́kọ̀rẹ́, ó ṣẹ́gun obìnrin kóbìnrin, ó ṣẹ́gun gbogbo àwọn aṣebi àgbáyé. Owó tó fi tì wá lẹ́yìn yìí, ìlọ́po ẹ̀ ní ẹ̀ fún òun lẹ́yìn ọ̀dà fún. Ọwọ́ kan ni o. Ọwọ́ kan. Ọwọ́ kan. Obì Sunday Adeniyi ni àwọn méjì tí a rí nìyẹn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ohun tí a fẹ́ ṣe. Sunday Adeniyi fún wa ní 250,000 naira. Baale Seyi fún wa ní 201,000 naira. Àwọn méjì owó tó pọ̀ ni wọ́n fún wa. Bá wa ṣàlékún owó wọn, bá wa ṣàlékún ọlá wọn. Eléyìí tí wọ́n ṣe fún wa yìí, àwọn ni àkọ́kọ́ tó ń mú kalẹ̀ níbi ká fi rí kíní yìí ṣe. Pé ká fi lọ ṣe Ipebi. Ìwọ Ọlọ́run, ìwọ Olódùmarè, ìwọ irúnmọlẹ̀ tó wà nínú ilé ń bí báyìí, Ọ̀yábí, àwọn mo ti dá obì Sunday Adeniyi ti Baale Seyi Omisore ní. Wọ́n bá ṣe ọ̀nà gbígbà lọ́sọ́dí bá nínú iṣẹ́ ibikíbi. Ó mọ owó, ọkọ́lémọ́lé, ó náírà láì máa ya, ó lọ́mọ lọ́mọ. Gbogbo àwọn méjì pátá lórí Seyi Omisore kí ó ní owó lọ́wọ́ rẹpẹtẹ, kí owó ẹ̀ pọ̀ sí ni, kí dúkìá ẹ̀ pọ̀ sí, kọ́lá ẹ̀ pọ̀ sí. Ẹ gba àdúrà ẹ̀ fún ohun tó ṣe yìí. Òun ló ṣe, ó fún wa ní 201,000. Ó dẹ̀ ti fún wa lówó tẹ́lẹ̀ nígbà tí a lọ sí Abẹ́òkúta. Gbogbo ọ̀rọ̀ tó ṣe yìí, ẹ̀yin irúnmọlẹ̀, ẹ gbà wọlé, ẹ gbà wọlé. Ìwà. Seyi sì máa ṣe sí. Seyi Omisore sì máa ṣe sí, sì máa fún wa lówó sí wọn ẹ̀ sọ.
Omisore sì máa fún wa lọ́wọ́ sí i. tó tí Omisore bá fún wa lọ́wọ́ sí i, ọlá á máa pọ̀ sí i, dúkìá á máa pọ̀ sí i, ohun tí ẹ fi hàn wá nìyẹn ìpá wá fún wa lọ́wọ́ sí i. ká tó mú Seyi Omisore kó ṣe sàrà níbi tí ó wà lọ́hùn, kó fi ohun tó bá wù kó fi ṣe sàrà, kó pe àwọn èèyàn jọ níwọ̀nba kó ṣe sàrà, ohun tí ẹ̀ ń sọ fún wa nìyẹn. ọwọ́ kan ni o, ṣe sàrà ni o, ṣe sàrà ni o. ok ṣe o gbogbo àwọn òbí yìí jíjẹ ni kákó obì Seyi Omisore kákó lẹ̀ síbí. Obì Seyi Omisore èmi nìkan ni kí n jẹ́. Obì Seyi Omisore ká mo lọ sídìí irúnmọlẹ̀ Ṣàngó, ká mo lọ síbẹ̀. Obì Seyi Omisore yìí tó bá níyàn kan tó ní ọmọ ni àbò ní ẹbí nílé kò àbí níbi kébi káàdì kákó fún wọn tí wọn ní sọ ni. ẹ̀rọ kò fún báyìí. kí n dì í sí ibì kan ló lè sọ fún mi, kí n wá èèyàn rẹ̀ kan fún fámìlì ẹ̀ kan fún kí wọ́n bá tọ́jú ẹ̀. kí n sọ fún bí òbí rẹ̀ wà lọ́wọ́ mi. Òbí Sunday Adeniyi jíjẹ ni ọkọ no capital no. Òbí Sunday Adeniyi kákó sọ́dọ̀ nínú mọ́lẹ̀ ọgbà tí Sunday Adeniyi obìnrin wọn ní kákó fún àwọn olómọlẹ̀ òun yóò. Òbí Sunday Adeniyi ni o gbogbo tọ́ o lọ́fẹ̀ẹ́ kìí jobi o àdúrà ẹgbà o. lọ́wọ́ kan ni o. Gbogbo Sunday Adeniyi jíjẹ ni wọ́n ní ká jẹ́ o ṣé o. orúkọ Sunday Adeniyi orúkọ Seyi Omisore gbogbo tọ́ ìgbà wọlé ọwọ́ kan ló yàn o, ọwọ́ kan ni o. Seyi Omisore orúkọ ẹ̀díjẹ ni nǹkan ṣe. èmi gan fúnra mi tí mo wà níwájú irúnmọlẹ̀, tí mo wà níwájú iṣẹ́ báwo ni ilẹ̀ káàrọ̀ ṣe ṣe fẹ́ nílọ síwájú, tí mo wà níwájú àwọn bàbá tó ń fẹ́ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun káfọkàn kí fọkàn ní balẹ̀ gbogbo ẹ̀dí bó ṣe kórè ẹ̀yìn irúnmọlẹ̀ tiwa lẹ́yìn òbí tí mi náà mú wá rè o. kí n sọ fún wọn nínú platform, kí n sọ fún Sunday Adeniyi àti Seyi Omisore kán wá èèyàn fikún káwọ́ owó fikún mo lè sọ. ọwọ́ kan ni o ẹ̀tẹ́ ni wọ́n o kí n sọ fún wọn nínú platform kán wá àwọn èèyàn kan fikún káwọ́ fikún ká má dòde nínú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. ìwà ní tí mo ti mọ̀ ni mò ń béèrè. ọwọ́ kan tí mo ṣe máa rí nìyẹn bàbá bá wá àwọn èèyàn kan tí wọ́n máa fi owó kú tó pé owó yàn rè tó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn ọtí yé mi àmọ́ kí ló fẹ́ ṣe. so ìyẹn mi ìdí náà jíjẹ ni kí n kó fẹ́yìn ló mọ̀lẹ̀ ibi tèmi tó láṣẹ. ọkàn òbí Seyi nǹkan ló ń lọ ṣùgbọ́n ìjọsìn Adeniyi ó wà ń bí wọ́n máa rí o. ìmọ̀lẹ̀ kí n fún wọn ní kí n fún Seyi ní omi alálẹ̀ ẹni tó fẹ́ gba obì yìí náà ká fún olómi alálẹ̀ kan bá tọ́jú ẹ̀ òun ní sọ. ká kó obì yìí fún wọn ká lè kó obì yìí wà lọ́wọ́ mi òun náà ni ẹni kó obì yìí kó wà lọ́wọ́ mi.
Wọ́n ní kí n mú obì Seyi lọ sílé, ibi tí a parí àdúrà sí ni. So a bu omi alálẹ̀ bá ṣe máa ń bù inú kòkò tí ẹ̀ ń wò yẹn. La ti ń bu omi alálẹ̀ tó jẹ́ pé a máa ń bù kì í tán. A máa ń bù kì í tán. Omi ò lè gbá ibi kankan wọnú ẹ̀. Ẹ rí pé Ọlọ́run tóbi lọ́ba, so ibi tí a parí àdúrà sí ni. Ìyókù a bá yín sọ nínú platform.